ọ̀tàn Ayégbájú ní ìṣẹ̀lẹ̀ o, ọ̀tàn Ayégbájú ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. ọmọ anáwó lòdù bí eré, ọmọ afọlé onílẹ̀ òbí, ọmọ ọ̀tàn tí ò gbọ́dọ̀ jájá, ọmọ agbọ́n sẹ́sẹ́ sẹ́ ẹ̀fọ́nyálé, ọmọ agbẹ́yìn kùlé mọ̀ye odù tó sẹ̀. owó àjàká òkì gbẹ́dùgbẹ́dù, tẹ́nígbọ́lá ni ọmọ àfò lọ́nà ọjà. òṣèré onílẹ̀ òbí tí ń ṣe jè, òkè kékeré lásán wọn lóde ìgbàjọ́. ń bẹ̀rẹ̀ gbọ́dọ̀ tí ẹ̀mí lásán wọn lóde ìjẹ̀ṣà. èyí ò bá rí lọ́jà ni ó rà fún mi wálé. ọmọ ọ̀tàn Ayégbájú, ọmọ wa àjàká ògiri gbẹ́dù, ọmọ tẹ́nígbọ́lá o, ọmọ apànà ọjà, ọmọ tẹ́nígbọ́lá òṣèré olóbì méje. ṣèje ni wọ́n ń kí wọn nínú ilé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. òṣèré olóbì ìṣẹ̀fà, òǹlẹ̀ ọmọ olóbì mẹ́rìndínlógún tí ń bẹ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. ọmọ olóbì kan ajá fọwọ́pá múndí alọ́mú. Àbíkẹ́ Adé o, ṣó ń gbọ́ wìrìwìrì lẹ́nu mi gangan ni. Tẹ́nígbọ́lá ni ọ́, ọmọ atẹ́ní kí n tó bèrè. òṣèré onílẹ̀ òbí, bébí wọ́n lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́ o. Fúnkẹ́ ṣe bí wọ́n lọ́mọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́. èyí tó fẹ́ jẹ ní àwọ̀ sápò ẹni, èyí tí ò fẹ́ jẹ ní àwọ̀ sínú gbó. ọmọ ẹranko gbogbo rárá òun mú jẹ. Ìjẹ̀ṣà Oriki sánà o, ilé lọmọ ẹrú tí múná roko. mo wá nídìí ọ̀tàn kí n mọ́ lè jobi tó gbó ṣáṣá o. ọmọ afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń ṣeré òbí lálo ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ.